Aya Adéyínká mo dé mo fẹ́ forin dúpẹ́. Òní gangan ni wàláì òní gangan ni àjọ̀dún ọba Afedeyangan òní gangan ni abẹ́fẹ́ òdìmọdé Iresa ọmọ Kehinde ọmọ Osuolale ọmọ ṣèlè ń ò ṣèlè ebe òun ní bìrẹ̀sà nínú ọmọ bọ́ọ̀lù òbúpo ǹbẹ́ òun ní yàmọ́dé lára ọmọ ọ̀pẹ nípìnlẹ̀ ọ̀rọ̀ ọmọdé Iresa ọmọ ọ̀pẹ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ nígbò Iresa lọ́jọ́ ọjọ́sí ọ̀kan ń fọ́ba lọ́wọ́ gbálẹ̀ ọ̀kan ń fọ́ba lépo tí fi ń jẹṣu ọ̀kan ń fọ́ba lẹ́yìn ọ̀kan ń fọ́ba léètàn ọ̀kan yòókù ní elékùrọ́ gùdùgbẹ̀ tí wọ́n fi ń rẹmọ Iresa lẹ́kún nínú bá tún kì ọ́ máa bá ọdún Òṣogbo Oriki onílẹ̀ obì ọmọ ẹlẹ́yẹlé aró ọmọ olóde ẹ̀gà ẹlẹ́gà ṣùṣù ní yàrá ọmọ ọlárọ̀ òye ọmọ ogidan ọmọ ọlájọwọ̀ ọmọ olùtìmẹ́yìn ẹ bá mi kóre yèyé Ọ̀ṣun nítorí ọmọ Kehinde ọmọ Osuolale ọmọ Ọ̀ṣun torí èjìgbàlà ìlẹ̀kẹ̀ ó bá wọn lọ́rùn gígùn bẹ́ẹ̀ ló torí idẹwẹ́rẹ́ ó bá wọn lọ́wọ́ gbọgbọrọ ọmọ Ọ̀ṣun ṣẹ̀rìngẹ̀ṣẹ́ olóòyà iyùn ọmọ aró tí ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wuni àtàọjà tí ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wuni èsúrú tí ń bẹ lóṣogbo lóṣogbo fi ń wuni èsúrú ni wọ́n ń jẹsùn lóṣogbo àkàrà bàǹbà bẹ́ẹ̀ ni wọ́n ń jẹsùn níjẹ̀ṣà bí mo bá dóró fi ilé èsúrú ni kò fi ṣe mí lálejò nílé bàbá tí ń jẹ́ ládé solú ọmọ ẹ̀yà tí ń ṣe pípẹ́mú ọmọ kèrègbè sókun ẹ̀mú gẹ̀ẹ́rẹ́ ọmọ Kehinde èjìrẹ́ òrìlàkí ọmọ ẹdùgbàlànjà tí ń sun orí igi ọmọ òtòṣì tí ń san lẹ́ẹ̀lẹ̀ Kehinde ọmọ Osuolale ọmọ kí ọlọ́dún yìí wọn ò kí ọ lẹ́ẹ̀mí ìtòwó tọmọ tàìkú baálẹ̀ ọ̀rọ̀ happy birthday to you Aya Adéyínká Mọ̀dínà Tọ́ládé ló ní wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé happy birthday lẹ́ẹ̀kan sí i.